àkùrọ̀ àwọn ìyàbọ̀ ṣíṣọ́ ìgbọ́ orí jẹ́ àyàlẹ́ ìmọ̀lẹ̀ ọ̀rọ̀ mi làwọn olùkọ́ ẹnu Ifá pé o ẹni tá a dá ìkà lọ́tún Òtúrúpọ ló sì fún Ìká-Ètùtù. Ifá lẹ́bọ ni kí oníbèrè, Ifá lẹ́bọ ni ká, Ifá ní ètùtù ni kó yá ṣe lọ́pọ̀lọpọ̀. Ifá ní kélé rúbọ, Ifá ní kó rúbọ kí àwọn tó láyé má lè máa dí lọ́wọ́ orí ẹ̀. Ifá ní púpọ̀ náà àwọn nǹkan tẹ́lẹ̀ yìí ṣe. Ifá ní ìjà àwọn àgbàlagbà, Ifá ló ń fa ìdíwọ́ fún. Ifá ní kókó yá rúbọ kó pèsè fún àwọn tó láyé. Ifá kó pèsè fún àwọn àgbàlagbà kó dẹ̀ máa lu iṣẹ́ fún àwọn àgbàlagbà sára kán lè jẹ́ kó rọ́nà lọ. Níbi tá a ti gbé Ìká Òtúrúpọ, ibi tí mo gbé owó lẹ́nu olúwa àṣẹ lẹ́nu Ifá. Ọ̀nà tí Ifá gbà pé tèmi máa jẹ́ bẹ̀ Ìká Òtúrúpọ awele lọ́wọ́lẹ̀ yẹ. Ìká Òtúrúpọ awele ènìyàn bá bí ènìyàn. Ọmọ méjèèjì ń tàn gbà yí wọn ní ẹ̀kọ́ ní kán ṣe ilé ayé tó ń bọ́ ìkọ́ ayé lè yà wọn lọ káyè gbà wọn ní kí wọ́n rúbọ. Ẹlẹ́yẹ àtàwọn ènìyàn jọ sí lóde ọ̀run. Wọ́n ń bọ̀ nílé ayé. Wọ́n dẹ̀ ti ní kán rúbọ. Wọ́n ti kìlọ̀ fún àwọn èèyàn tó má délé ayé o. Wọ́n máa ń ní kán má sọ pé àwọn ọmọ ẹlẹ́yẹ bá wo àwọn ṣòkòrò rúbọ. Ìgbọ̀n délé ayé iṣẹ́ tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ṣe kò lórí kò lójútùú. Àwọn àtọ̀ àwọn onímọ̀ náà. Àwọn ní ti ní kán rúbọ. Wọ́n ní ṣe ní kán máa fi tàwọn àgbàlagbà kan máa fi tí wọ́n ṣe. Wọ́n ní kán pèsè fún wọn tó láyé. Wọ́n ní kán lè máa lu fún àwọn àgbàlagbà sára dáadáa. Àwọn ènìyàn tó gbọ́ orú ẹbọ tán gbé ìrọ̀bọ̀ náà tù. Ọ̀rọ̀ bẹ̀rẹ̀ sí jẹ́ fún wọn. Ifá ló ní béèrè yìí. Ifá ń gbogbo lọ pèsè fún àgbàlagbà dáadáa. Ogun òun kò lè máa kojú ní béèrè yìí. Ifá pé ìjà àwọn àgbàlagbà ni. Kó pèsè fún àgbàlagbà kó lè máa fi ṣe fẹ́ ìsára. Ìjọ tí àwọn èèyàn, ìjọ tí wọ́n ṣúbọ, ìjọ tí wọ́n padà yege nìyẹn. Ifá ló ní béèrè náà Ifá ló máa yege. Ìjọ náà ẹ̀ wá dùn. Ìjọ ló wá ń jó ayọ̀ lóyọ̀. Olóhùn máa tẹ́bọrọ́ láti tẹ́bọrọ́ bí Ifá bá ṣe Aláwodé ìyàwó máa ń Ifá. Ìká Òtúrúpọ awele lọ́wọ́lẹ̀ yẹ. Ìká Òtúrúpọ àwọn ènìyàn báwọn ènìyàn. Ọmọ méjì ń tàn gbà yí wọn ló kára lẹ̀ ẹ̀bọn ní bóyá ṣe. Wọ́n wá gbọ́ tán ló wá ń doníre. Ẹ̀yin ènìyàn yìí lẹ́ẹ̀ ṣeun. Ẹ̀yin ènìyàn yìí lẹ́ẹ̀ ṣe nìyàn. Ẹ̀bà rántí ọjọ́ kan nì kẹ́ wá fi rúbọ eléyẹ Ifá pékélé Ifá kórìkò máa pèsè fún àgbàlagbà kó lè máa fi ṣe fún àgbàlagbà ìṣẹ̀lẹ̀ ìyà lórí ọ̀dún àwọn ìbọn ìṣẹ̀lẹ̀ lórí.